apesa kan de currency be gugu eni ba jo re jire ya to yi ma ti de ba wa lojije si re alo yin an ko to ka ba be wa sa ro yi an ma to ka foju ri se se yi ma ti de se yan dada lo fu wa je pe ni le loko lajo lodo waju leyin lotun losi ipinle oyo in general olori telemu lapapo yoruba usa pelu ibo ah seyi makinde ma ni won wi seyi makinde ma ni won so lomode lagba o tun ya ibo asiko ti to e ya lo ibo fun seyi makinde lelekeji lati pari ise tora tun merin yo ma to rara lomode lagba o tun ya ibo ibo ti to e ya lo ibo fun seyi makinde lelekeji lati pari ise tora tun merin yo ma to rara ah tayo currency baby si odode o ti ba ona re ku taye odode mare bala koru ojuari odun ni mi ba isu e sha ti mo oya to sa won to nje dodo te ba gbo lenu mi baye ni ewo o nte ba gbo lenu apisi baye ni ewo confirm ododo ni o e jari e akoko se yi makinde adadun e o te gan pro tu bi to tekun adadun e atoje lo ni lara eleni ni o ni lara onibaje oni lara alabosi onisonu awon edenu marin maje kan so pe ko ti edu eni pe kini se ise ate ote ni ofa ofun ote atoje lo ni lara eleni ni o ni lara onibaje oni lara alabosi onisonu awon edenu marin maje kan so pe ko gbiyanju te ba ni kini se ise ote ote ni ofa ni ofa iku makinde sise ara gan ta le foju ri ni ipinle oyo awon se ta le fa wa e baya lati polongo wipe ko pada wa o lekun si makinde sise ara gan ta le foju ri ni ipinle oyo awon se ta le fa wa e baya lati polongo wipe ko pada wa lekun si omo makinde sise ara gan ta le foju ri ni àwọn jẹ́ ta lè fa wá ẹ̀ báyà láti gbólógbó pé kó tún padà ṣe lẹ́ẹ̀kan sí. ọmọ makinde ṣe iṣẹ́ aládùn ta lè fojú rí ní ìpínlẹ̀ ọ̀yọ́. àwọn jẹ́ ta lè fa wá ẹ̀ báyà láti gbólógbó pé kó tún padà wá lẹ́ẹ̀kan sí. lórí ròdì ìfásọ́jọ́ ó ṣiṣẹ́ aládùn. Atowe salu reconstruction 65 kilometer wọ́n ní àṣìjáyé iṣẹ́ road ṣáàkì sí ọgbọ́n mọ̀sán igbó bẹ́yìn 21 kilometer airport road ẹ lọ́wọ́ nàìjíríà yìí ìfẹ́ road ẹ tún wọ́nà pẹ̀tẹ́ tó fi dé àwọ̀ kan àtúfò road ẹ wo bó ṣe tẹ̀ lọ ẹ wojú alaisation 12.5 kilometer. 7.5 kilometer ó ti fẹ́ràn òde àdégbà yìí dọ́là ẹṣẹ́ sọ bẹ́ẹ̀ ó lè tún lọ tó jẹ́ 7.2 kilometer ìdí àpẹ́ tó fi dé bá ṣọ̀mù ẹ̀wọ̀n náà kó bọ̀ dọ́dọ́gbọ̀ bára ọ̀nà tó tún ṣe ìyẹn náà ò níye reconstruction ìtẹ̀síwájú sí lọ èyí tó jẹ́ 5.2 kilometer lucy òròkè sábò àṣìparò. Construction general gas fly over èyí ti ṣe yìí ṣe ẹni bá débẹ̀ ó má ti ṣe yìí gan àwọn kan ṣèjọba kan ò fi ń tọ́ka sí kudos fún ṣe yìí mákindé ọ̀gá wa táyé ẹ wo bus terminal ó ṣe yìí gidi ṣe yìí mákindé ṣe pẹ́pẹ́ o má ti ṣe pẹ́pẹ́ ṣe yìí má ṣe pẹ́pẹ́.
ta se e wo ti woro pelu ni ife ro ise lo lori e ma kire si se gan o si se ta kun ta kun e ba mi gbo su ba jira fun o e ba gbo su ba jira fun o ma ki de gbiyanju la koko e o se bebe eni to ni ko le pa go doju ti won pata o se mele ba gbe si kire o yo kari ara to ni le ta le jo na si ko e won ri se ma ki de gbiyanju la koko e o se bebe eni to ni ko le pa go doju ti won pata o se mele ba gbe si kire o yo kari ara to ni le ta le jo na si ko e won ri se lo yes ke eto le ra o si se be dongo o gba pe le ra lo moran alafia je logun o fe ka ma ku bibi bi yo bi owo lasan lasan o ko iku pe n to hun elo to le ma ra ji pepe o ta won primary health care 299 ninu 351 ti a ni to ba wole keji gbogbo e a kari oni mi san to dara fun mekunu pata pata etuwo general sita de oyo bo sese innovation lasan lo se kale jafani kari to lori tele mu na jafani wa regularly owo osu awon osise nlo dede o gbogbo awon personia na sadura fun kari awon osise feyinti won sadura won tun kan sara 200 billion gratuities everywhere that want to go jani o project 81 billion for the major ti won lo bawole ekeji ah ti se bawole ekeji pile oyo bo sai e je kadibo fun makide o tun wole ekeji bari ise ki ba su e je kadibo fun makide o o tun wole ekeji bari I feel enough.